everyone, welcome back to Bukio TV. Kindly subscribe to our YouTube channel and turn the bell notification on. So anytime we upload new video onto YouTube, you will be notified. Thank you. Lo Sam Ojo la se wa lori e ikan ninu awon ti Sam Ojo prophet Samuel Ojo ti o fi tipa ba ni adose papo e ma gbo ohun madam yen. She will tell us her experience on about this pastor ti an song by. I'm going to call her now. Nigeria ni won wa, and that is the main reason mo ti jade. Oye kin si ni suru de ni osas, madam Osas, thank you so much as well. E je kin pe woman yen tori ki le ma lo suju ni Nigeria. E je kin pe woman yen o ma e ma gbo won ni won ilale o ma letike o e jo e share ko gbaski. E share ko gbaski o. Credit remaining £4.98. Please enter the number you wish to dial. E kono awon victim Pastor Sam Ojo ni e fe gbo won lale tori ori eto yawa o kin rarabu fun yon ti wa. Madam Ekaleo. Ekaleo. Yes, ma'am. Awon mo Nigeria n gbo yin lori show wa o. Ekaleo. Mo fe ke daruko yin fun won ati iru eyan te je ma. Mrs. Falami Junior loruko mi. Ede o te ba ni ba mi so soke die inu mi adun madam. Mrs. Falami Junior. Ben. Falakeni Falami Junior. Okay. So gbogbo eyan mo yin si olori. Okay. Bawo ni e se je si Pastor Sam Ojo? Ha. Sam Ojo o se eyan gidi ka. Omo Ojo ni mo je. Omo Ojo to da to close mo ya wo e pepe ni ma wole o ma lo fun le won ni. Ni ma gbe. So mo ni na na o ta won mi gbe to ko ti yawo won. Samu to samwe di tai to so to ki se eyan gidi. Is a man, is not a man of God, is a man of devil. Omo lu bi Jesu ton ko mo gbe esu ni ti so mo lu bi Jesu. O gbo mi o gbo mi se do gbo mi. O gbo mi se ke bo lo ti mi. O ti ya je mi. O ti ya ja won mo mi de ti ya je ko mi. O si owo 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 ko ti pe ni ati le loju bo se ri re awo ijo ni 2017 ni first ni pa ti bi ya to wa London bo sa ma ti pe mo go so ye ko ri ko ri gba a de lo ba. Mo
Money ba won ni get measurement ni. O ni ki send the supermarket measurement e ni dey one the next following week. Ki ma so o bi. O lo wo fun mi se pa ya ta mo de. O fun mi ni message fun. O run da mo mi o mo e ni to pe ni mi. Bo se ri no ki mo wi pe emi mo ma ta ko ni pe ni. Alo je Macaulay. To Macaulay follow show Macaulay. Ore mi, mo ni na ni. So, ni o ta ke pe se niye, o ta bo ko ni o ta. Oko mi o si ni ban. So la ta de na wa wa ti o ko ba lojo ni. A se won ke pa won ke ku. Ta lo je Folasade. Folasade ya wo ta mo do. Okay. E bo luwa. Omo ba de wa. I didn't tell
Sam Ojo. Mo fast if you want. Mo bawe. I will tell you. I'm back in the TV. I'm going to be the wife of the last day. So, to di pe iwo yen sele madam o do pe yen sele ije e ti ni adoshipo wo lo wa laarin eyan ati samojo aja fun mi gba ti mo lo kodo samojo oko mi ni ki lo ko 50,000 ko fun kini owo 50,000 yen owo kini owo si feed to pe o pe feed lori online so oko mi wa ni pe igba to pe mo lo si program ni church pe ki ko fun o so mo wa lo ba won mo gbe ajo wa soro ni o pe ni ka mo gbe ti mo ki ni russia no e duro madam e madam she inu church ni won ti tin russia ni abi gbona ti tin russia office we office to pe so ten ba ja won yan je to wa loke to ko ni office to so to ntun ba dura ki je pe as ba o ba ko ko pe baba mi Samojo so fun yin pe se be mo pe Samojo so fun yin pe se be mo pe oun love fun yin. Se e ti ni oro te je so ti tele ni to fi di stage yen na bawo. Baba mi, o ti so fun mi. O ti so fun mi bon mo, paja pe mi o te ke ni kuni, mi ba ko li kri ti so fun pe se I ko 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 fa ni ati Samojo pa ko. Baba mi. Ko mo mi. Ko mo ko ko ni ajo. So kilo wa sele ma ti won tu yin lo aga. Ni to ko ti ni aga. Mo ba ka mi ga o ti. Ga o mo mo ni bayi. So aso gown le wo lo si office enjo yen. Aso gown ni pe o fa. Gown ni mo wo. Mi o wo se ko to. Gown ni mo wo lo. Mo ka mi aso ti ki. Ka mo je se o te se. Ba ko se pe mo fa ko je ni. So igba to nbo igba to ka so yin soke to nbo pata abi e sa wo pata e ma binu madam pe mo bi personal question ni o so ede pariwo so pe ni to pe ko ni ah mo wish pe te ba wa si Nigeria e ja mu ni dede to be bo pa ni egbe o pa ni so pa to lo mo ti te ni pe te ni ile lowo wa ti bawo la ke pa ni e ti ni e ti pe ta mo le re ni pa to be ni o se ran yen wo de ri mi lo. Mo to wa bi ni ju ni. Mo wa ja ka se mo wa wo pe ki ba ti ja ni to ba
Ije so fun ago lopa kankan je so fun lopa. Mi o so fun lopa kankan. Kini di? Reason ni. Sam ni do pe ni kemi to ba so oro ni. Abi to ba ta o mi je bi mo mi so pe ni pa ten o kan. Pe ni lo gba mi ba ni ki ba mi nkan ti mo gbe tara mi o ni pe ma. Ati tu asuri fun mi ko pe pe. Ede japata lati sajade ninu ile yen gba ti won fe ipa fe ba yin sun. So ta ba ni ka gbe oro lo si odo atori mo ti lawon olopa ti won ton je oga dada ti won ti interest ninu case yi Samuel Johnson. You are ready to go as well? Yes sir, I'm ready. Okay. Sir, I'm ready. I'm not doing this because of my own selfishness. I'm doing it because of those rules in the church now. But Senator Samuel, don't pass in the church. Kini ko ko ti e to wa ni oko ba omo omo ni o pa ko ti yen sun ko ti yen ti oko mo ba oko ni pa lo omo aburo je ile bi yen won ni girl kan ma n de si odo Samojo mi ran toruko mo na mo Kwala. Kwala loruko mo yen Je e so foko yin e ba binu ma je so foko yin nigbati Samojo re pun yin baba mi mi o so ni mi be mi joro yin sele ije te loyun se loyun abi ko so da sa yin lara bi mo ni oyun o se mu so o so Samojo da sin lara ide loyun bene baba mi ko ba paro mo ko mu ja jo fun mi pẹ̀lú ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ ṣáìsì mọ́ ọ̀run lè ní dùn lọ́wọ́ báyìí bí mo ṣe kéré mọ́ ọ̀run ló kùnú kùnú mo sọ fún mo ní wọn ayé apá ayé lọ gbogbo ohun tó kò jọ ìyá ọ̀rọ̀ yìí tó fi pa àwọn èèyàn lẹ́kún mo ní ẹ̀kọ́ ń bọ̀ mo sọ fún. Nígbà tí mi lọ ní mo bá nígbà tó bẹ̀rẹ̀ sí ní sópè mo bẹ̀rẹ̀ sí ní pẹ́ ní fà. E ma wo to ya pe ohun ta ni ki make it ta ni ki ti ni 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 je ko je ma je ki ba ma je pa so so a ti se ni ke se ki baba ni o bebe bi ko ko wa so ki ni o mi ni ti awu ba ko to na ma gba ni kuro lare ni so ko ni mo wa mo to ni ko gba ni kuro lara ni.
Je l'ai dit, c'est clim, puis ça m'a dit, bah, il n'a pas de point. Si elle touche un bail à ouest, on l'a dit, bah, elle est sauvée. Elle est sauvée à ouest, à la de l'oeil. Okay, o fe o fe ke ba ke ma continue at ma dura yin lo. Ka ma continue pe mo so fun yin baba mi. Mo wa se shock yin. Mi da ti ya wo pe yo fi mo, e ji ya wo pe. Mi ton mo ro ti ta ko to. La ti je ko yin bi mo, de ko operation le ba ti du. Mi da ti mo tele yo, mi da pa mo je ni ti mo. Ya wo wa ni ke. Mi ni bi mi, o n bo ni oju pe ti mo ti mo ko ko le ko. So we six months le ni ati o ti toro. Ka ti kira wa. Thank you so much for watching Bookie O TV. Do not forget to comment below, share this video, and click on that subscribe button. And remember to tap the notification bell so you will be notified anytime we upload a new video onto YouTube. Until I come your way again, stay beautifully blessed.